not sure so much, sir. Then tẹ́lẹ̀ kẹ̀rẹ́ mo ti sọ fáwọn obìnrin pé wọn ò ní pẹ́ tẹ́ mo máa ṣe ń fi ọmú gbo ẹ̀yìn ọlọ́kadà wọn ò ní fẹ́ wọ ọlọ́kadà tí wọ́n máa fọmú gbo ọlọ́kadà torí wọn ò lọ́kọ sílé wọ́n ti ń sìn wọ́n ní ká má sùn mọ́ra sọtọ́ ọlọ́kadà bá gbé ẹ̀ ń sìn wọ́n láti gbé pílò sáàrin yín. ó dàbẹ́ ni tí ìyàwó ẹ̀ lọ́gá ẹ̀ nílé ó wá kọjá ayé ẹ̀ ó ráwọn ọ̀rẹ́ tó ń jọ lọ skul lérí àládùúgbò ó ní kó máa bọ̀ ń lé ìyàwó ẹ̀ wá pè sẹ́yìn pé àwọn tó kó wá kí ni wọ́n ṣe wọ́n náà rò pé àmà rí ráìsì dẹ̀ kẹ̀kọ́ sí ráìsì kí ilé ló múlẹ̀ láàárọ̀ oúnjẹ tiẹ̀ nìkan ló máa ń bẹ̀ wọ́n àwọn ẹ̀wọ̀n náà wò fíìtì madam àti jẹun ká tó dé because ó mọ̀ pé òun ò nílé ó ṣe ń kọ́ rẹ̀ lọ ta ló deserve insult òun fún ara ẹ̀ nǹkan ìyá tó ń jẹ àwọn ọkùnrin lọ́wọ́ obìnrin nílùú yìí kò kéré mi o kì í ṣe díẹ̀ o ẹlòmíwá ti máa ṣẹ́gun sí látàrọ̀ bí aago 8 eléyìí tá a mọ̀ ẹ́ sìn kọ́ lọ́ọ́ jẹ́ káwọn ọkùnrin pé gbàdá bá máa jáde èmi àti dìdàkudà o lè máa wò mí tí kò bá pé John kò ti dọ̀dẹ̀ after that 6 weeks á lè wọ́n mọ̀ pé ó ń pè wọ́n ti ránṣẹ́ ponú ó lè jẹ́ òun ló ń sẹ́ ògì tó ṣe gbogbo ẹ̀ is love ni kémi rúwé mi kéèyàn wá bẹ̀ mí kì í máa sẹ́ ògì. When you get to Muslim church every Sunday every Friday wọ́n lè ní ìmáàmù 14 tó wá bá wọn kírun lẹ́yìn mídíà tó ń bá gbowó tó lẹ́sẹ̀kẹsẹ̀ I was born on Friday I do go to mọ́sálásí too wọ́n máa pín fún gbogbo àwọn aláàfáà tó wá àwọn àlejò tó wá eléyìí tó kù jẹ́ aláàfáà tó wá mẹ́díkò half of them àṣírí tí wọ́n tún le ju ti Christian lọ ó le ju ti Christian lọ tó bá máa tún yá àlùfáà tó wà lórí ìjọ yẹn ìmáàmù yẹn ó lè ní ìyá làtídé ìyá sùdúkù yẹn mi pé ó ti fẹ́ ìyàwó dé 13 obìnrin tó pọ̀ lọ́wọ́ èèyàn náà pè ní sùdúkù ṣó ti yẹ nígbà tó pé ó sì lè bá eku ní chọ́ọ̀chì sẹ̀lẹ̀ ní chọ́ọ̀chì Anglican hádì ló lè bá eku ní mọ́sálásí bóyá ó fi wá jẹ ní àbí àgé wọ́n máa pín nǹkan wọn tán ni. So we need to go to the issue of churches because during the coronavirus, the secrets of many churches came to the limelight, and you have been. You have said it in your book. Even in 2018, you said about churches. 2013, 2017 books, and even in 2014 and 2013. But let's read this one. He said the churches have used and still using the name of Jesus to rob Nigerians. In Aberdeen, London, some churches like Anglican, Methodist have been, and all the rest have been turned to clubhouses. Churches make millions of naira through charming members and give them peanuts to their employed staff in the Cathedral of Christ. Instead of some members to invest or mechanized farming, livestock farming, fishery, and other things that can keep them busy, they are busy working with and following those the Lord did not recognize as men of God. Pastors and GOs employ people as cooks, gardeners, drivers, and bodyguards and give them peanuts as salaries. They build schools with members' contributions and pledges, yet the poor members cannot send their children to the same school because they cannot afford the school fees. Some British do not go to churches again since they have sold most church buildings to club and pub owners. They only call the Pope or priest whenever there is important burial. In churches, Reverend Fathers sleep with ladies who live with them and treating them that whenever they expose the secrets to a third party, the lady in question will die. This act is barbaric and not biblical. Pastors and Jews have turned churches into corporations where they preach prosperity. They are after the tithes, donations, and pledges of members without minding the type of job these members do. They do not preach salvation and eternity anymore. The Lord Almighty will expose the secret of fake pastors and Jews in Nigeria very soon, as he exposed Ajanaku and Land of Judah and some other cultists.
The power of the Holy Spirit has been taken away by money. Pastors ride the best cars, live in comfortable houses, and members who contributed the money they are living in uncompleted buildings. Sir, when you look at the coronavirus now, the moment the government said we should go on lockdown, people like Pastor Ashimolo came and started begging that, please, so we have online accounts. You can put your money. If you don't come to church, please put the money on the online. Bishop Oyedepo also brought out a code, X389 something. Yes, sir, they sent it to me. When you know, no, so I'm not remember. Somebody sent it that I should just check. So they say you should pay. You should pay tithes, you should pay Shiloh offering, pay cathedral offering, and some other offerings. And a lot of them are now even coming online now to say, please, so pay. You don't need to come to church, just pay the money. And we have seen most of them, despite the real estate, they have the bakeries, the airline businesses, the oil businesses, they don't even do palliatives. They are not the one. They just relieve something little, and there's no food going on in their church, and they're even complaining. Some of them are even blaming government for closing down church. So does that mean that some of these things you have been saying since 2013, since the last 15 years, has started coming to pass? Like you even said it in 2013 too, whereby you dedicated the book to Fela Anikulapo Kuti for revealing much about the church. So are you saying the church are really about business, and Bishop Namiliki, Pastor Nagbaladun, sir? Yes, sir. God bless you. God bless you. Amen, sir. Amen, sir. God bless you. Amen. When you look at the setting, the first one on top is God, Genesis 1. Then the second one that follows is Jesus Christ. Then Isaiah 6 from verse 9. Then John 3:16. Then the one that follows again. The one that follows again, yes, sir, is the Holy Spirit. Is the angels. Then after the angel is the Holy Spirit. Who controls the Holy Spirit is the angel. Then followed by whom? Followed by the prophet. Then after the prophet is your father. He said we should go and multiply. Then after your father is your teacher. Then after your teacher, the last thing on the cadre is church. How do you mean, sir? Church is where the non-entity people stayed. Àwọn ọmọ ta kán létí ògbẹ̀kọ́ tí wọ́n gbé kúrò ní Àrò, ọ̀dọ̀ àwọn Adébóyè ló yẹ kán máa gbé, ọ̀dọ̀ àwọn Abíára, ọ̀dọ̀ Marcus, ọ̀dọ̀ àwọn synagogue. But this one wọn ò fẹ́ wọ̀nyẹn mọ́. So, you know, cook maize, yes, cannot germinate. It's true, sir. You know that? Yes, scientifically. Adeboye said cook maize can germinate. Oyedepo said cook maize can what? Can germinate. Then Idausa said cook maize can germinate. You know the chairman of all these people before is Idausa. There's one of his videos I watched. I just hit my head in the night. I was just shouting. There was one white man who took him as a godson. Then himself and the wife left Nigeria with voodoo to go and sham the white man. Then the white man now, when they sham him, that he wanted to build, he wanted to buy a house for them in what's the name of this? Toulouse, Oklahoma. Then when they got there, he said he first of all started rolling, giving prophecy. Asabe, Nigeria, just said all these things. The woman was saying, oh, the bishop is sorry. Then he was making sign to the wife. Then it was later. The one, if they said the first 3 houses they ever inspect, anyone the man like in the GRA part of Toulouse, Oklahoma. Then when they got to the other 4, the one they got to, there's a swimming pool, and big house, everything. Then it now made sign that God said it's the one. So then when he now went to bed that night, because they're going to make the purchase by the weekend, the man said he will use the church money to buy it, but later
the Hausa will pay part of the money back. You know what happened? When it was in the night, the Lord sent an angel of the Lord to bring a sword to come and kill the Hausa on the bed. Then the Hausa ran from the place to New York, from New York to Nigeria. He ran and left his wife abroad. And this is their founding father. In the Hausa whom they said, he's a Ifa priest in the village, said he should use dog to serve Ogun. He said, what do you mean? Because they revealed the message in the open. He said they should go and bring dog. Can Ogun eat dog? They killed the dog and they cooked the dog. And everybody ate and they left. Has it not satisfied the God to the dog to the idol? Yes, the dog has been killed already, sir. These are the type of people we see around us. Sir, when you look at it, said, John 8, can somebody read? From verse 10. John 8. Onika. Bẹ̀rẹ̀ láti 31. Verse 31. Yeah. Then Jesus said to those Jews who believed in, if you abide in my word, Yes. you are my disciples indeed, Uh-huh. and you shall know the truth, Uh-huh. and the truth shall make you free. That is all, my brother. When you are in Christ, you are free. But these people are making gay. When you look at Jeremiah 5, Jeremiah 5 verse 1 to 2, then Jeremiah 5 from verse 20 to 26. He said they have made all this sin to draw away from us. Because Ẹ̀rìn kiri la ìta Jerusalem já, kí ẹ sì wò nísinsìnyí, kí ẹ sì mọ̀, kí ẹ sì wá kiri níbi gbígbòòrò rẹ̀. Bí ẹ bá lè rí ẹnìkan, bí ẹnìkan wà tí ń ṣe ìdájọ́, tó wà òtítọ́, èmi ò sì dárí jì í. Bí wọ́n bá sì wí pé Olúwa ń bẹ síbẹ̀, wọ́n búra èké. Olúwa, ojú rẹ̀ kò wá wà lára òtítọ́. Wọ́n ti lù wọ́n ṣùgbọ́n kò dùn wọ́n. Wọ́n ti run wọ́n ṣùgbọ́n wọ́n kọ̀ láti gba ẹ̀kọ́. Wọ́n ti mú ojú wọn le ju àpáta lọ. Wọ́n kọ̀ láti yí padà. Èmi sì wí pé lóòótọ́ tálíkà ènìyàn ni àwọn wọ̀nyí. Wọn kò ní òye. hallelujah. Tálíkà ládébóyè, tálíkà ló Yèdèpò. Nígbà tó Yèdèpò marry, kò rówó tó lè fi bọ́ ìyàwó ẹ̀. He married impromptu. He has to return his family back, the wife back to the relative of the wife. And then when they now look for a way, he said they are poor people. They were born poor and they will die poor. We are waiting for their end. Look at the Lion of Judah. Every day is revival. Every day is revival. I approached him. I said, sir, why don't you give yourself rest? And when he wanted to die, he ran from Lagos to Abuja and died where? He died in Abuja. He collapsed on the altar when the preaching. When they now got to his wardrobe, they saw the skull of two people there. Skull, woman, skull. There he has one lady that has a bad leg. Tears in your leno. You normally make love with that lady around the Abaronche. Anytime they are going for a big revival. Then when you go back to that place, go to verse 10. Ẹ gòkè lọ sí orí odi rẹ̀, kí ẹ ti parun, ṣùgbọ́n ẹ má ṣe ìpara tán. Ẹ má ṣe ìparun tán. Ẹ má ṣe ìyẹn ló fi ní. Kúrò rẹ̀ kúrò nínú wọn, kì í ṣe ti Olúwa. Nítorí ilé Ísírẹ́lì àti ilé Júdà ti hùwà rékèrèkè gidigidi sí mi, ni Olúwa wí. Wọ́n sẹ́ Olúwa wípé kì í ṣe òun, ibi kò ní wá sí orí wa. Àwa kì yóò sì rí idà tàbí ìyàn. Àwọn wòlíì yóò di èfúùfù. Ọ̀rọ̀ kò sì sí nínú wọn. Báyìí ni a ó ṣe sí wọn. Now what they first did, Redeem did social distancing. The pastor of Redeem said, don't go to Celestial Church. Social what? Distancing. Then Oyayilome said, I'm the best one. Don't go to Cele. Then Lateran is telling you, I'm the best pastor. Don't go to Abiara. Shows you what?
Distancing. But then we call that religious distancing. Then the coroner, the chief executive, now give us social distancing. But when they allow us out yesterday, you know, we are not used to distancing. You're not sure so much, sir. Then tell like a remote of our obìnrin pé wọn ò ní pẹ́ tẹ́ mo máa ṣe ń fi ọmú gbo ẹ̀yìn ọlọ́kadà wọn ò ní fẹ́ wọ ọlọ́kadà tí wọ́n máa fọmú gbo ọlọ́kadà torí wọn ò lọ́kọ sílé bọ̀ tí ń sìn wọ́n ní ká má sùn mọ́ra sọtọ́ ọlọ́kadà bá gbé ẹ̀yìn sìn wọ́n láti gbé pílò sáàrin ṣe rí. They said the Okada should not even parallel the road, sir. But who is winning? It's God that is winning. And these are things I had predicted before. Wọ́n láwọn obìnrin wọn fi lọ́fíńdà sára wọ́n lọ́wọ́ nìkan ni kó gbé o wọ́n máa gbé àwọn ọlọ́kadà yẹn kẹ̀rẹ́ orí wọn ti bàjẹ́ wọ́n lọ́ máa gba abití gálọ́pì wà wọ́n máa tẹ bírèkì wọ́n máa tún sẹ́yìn wọ́n kí ilẹ̀ níbo là ń lọ láti junction sí bí. Ìmí àfọmúgbò ẹ̀yìn ọlọ́kadà àpá àbúrò àti tún yọ jáde. Yẹn ló pọ̀, sir. Ẹ sà ayé le o ayé yìí le. But Nigeria mi ò mọ̀ bí ta lọ àbí kí wọ́n wá kó wa lọ lójijì ni torí àlọ́rọ̀ gbọ́ wọ́n ti ṣe spiritual distance yẹn tẹ́lẹ̀ then gbogbo èèyàn wá rí sí pé wọ́n sá lè wà lẹ́ for 6 weeks tá a kú ẹ̀yin ti sọ pé ìyá mi àjẹ́ àwọn àtìyá náà làjà ń gbé lẹ́yìn sí àdẹ̀kú ṣé ojú òtí Adébóyè ṣé ojú òtí Abíára ṣé ojú òtí Deeper Life ó ti tán ká ti padà sílé bólúkúlùkù ṣe máa padà sínú ẹbí ẹ̀rẹ́ o Rìdíìmù máa pẹ̀ ní bá ṣe ń lọ yìí Sẹ̀lẹ̀ máa pẹ̀ ní olùṣọ́ àgùntàn Sẹ̀lẹ̀ mi pàápàá tí a bá ṣí wàhálẹ̀ tó ń sìn wọ́n máa kú torí ebi ti di shepherd wọn ebi ti mú wọn tó wọn mórúkọ wọn ṣe rí ẹ kò sí lọ́dún tó fẹ́ pa tí church bá ti ẹ̀ ń jò wọ́n á dúró kí corona lọ ni o ṣe bọ́ lọ́wọ́ ò pè wọ́n tẹ́lẹ̀ tó ń pera wọn ó lẹ́ni tí mo pè Romans 6 let's go to Romans 6 Romans 6 from verse 6. Nítorí àwa mọ̀ èyí pé a kan ògbólógbòó ọkùnrin wa mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀ kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run kí àwa má ṣe sin ẹ̀ṣẹ̀ mọ́ nítorí ẹni tí ó kú ó bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n bí àwa bá bá Kristi kú àwa gbàgbọ́ pé àwa ó sì wà láàyè pẹ̀lú rẹ̀ nítorí àwa mọ̀ pé bí a ti jí Kristi dìde kúrò nínú òkú kò ní ikú mọ́ ikú kò ní ipa lórí rẹ̀ mọ́ nítorí ikú tí ó kú sí ẹ̀ṣẹ̀ lẹ́ẹ̀kan. Hallelujah. Then let's go to Galatians 5 again from verse 4 to 7. Then Galatians 6 from verse 5 to 7. Yeah. A ti yà yín kúrò lọ́dọ̀ Kristi ẹ̀yin ti fẹ́ kí a dá yín láre nípa òfin ẹ sì ti ṣubú kúrò nínú oore ọ̀fẹ́ nítorí nípa ẹ̀mí àwa fi ìgbàgbọ́ dúró léde ìrètí òdodo nítorí nínú Kristi Jésù ìkọlà kò jẹ́ nǹkan tàbí àìkọlà ṣùgbọ́n ìgbàgbọ́ tí ń ṣiṣẹ́ nípa ìfẹ́ ẹ̀yin ti sáré dáradára ta ni àdì yín lọ́wọ́ kí ẹ̀yin kí wọ́n má ṣe gba òtítọ́ ìyípadà yìí kò ti ọ̀dọ̀ ẹni tí ó pè yín wá ìwúkàrà kíhún. Ìyípadà yìí tí Adébóyè ń preach tí Abíára ń preach tí àwọn bàbá olùṣọ́ àgùntàn Celestial ń preach kò tọ̀dọ̀ Ọlọ́run wá o ikú wọn ní nǹkan tó fẹ́ jẹ ni o gbogbo kọ́ọ̀sì táwọn CAC shepherd yẹn lọ ní gbogbo ayé CAC ló máa lọ sí kọ́ọ̀sì jù tó máa dé wọ́n máa dé pẹ̀lú bàtà katapila ni. Just let there àti gbogbo òkè Ẹdẹ òkè Túndé òkè Ọlọ́nkọ́lé òkè Ìkòyí wọ́n lọ kọ́ọ̀sì yẹn káàkiri tó máa dé wàá rí wọ́n á ti gé sòlù sí bàtà wọn torí bàtà wọn ti ní gálọ́pì tí wọ́n bá ń kilẹ̀ ilẹ̀ chọ́ọ̀chì wọn kì í pẹ́ wù wọ́n á kilẹ̀ gidi ẹ pátá náà jẹ́ kó parí tiẹ̀. ìwúkàrà kí wọ́n ní mú gbogbo èèyàn fún mú mo ní ìgbẹ́kẹ̀lé sí yín nínú Olúwa pé ẹ̀yin kì yóò ní èrò mìíràn ṣùgbọ́n ẹni tí yọ yín lẹ́nu
yóò rí ìdájọ́ tirẹ̀. àwọn tó yọ wá lẹ́nu débi tàdé yìí Adébóyè yọ wá lẹ́nu Abíára yọ wá lẹ́nu Joshua Tèmítọ́pẹ́ nǹkan tó fi ń jẹ ẹ̀kọ́ kò fi wọn àwọn ọmọ ọjọ́ ó ń yọ wá lẹ́nu ó ń yọ wá lẹ́nu ó ń yọ Nàìjíríà lẹ́nu nígbà tí tá a lọ skul tá a jáde kúrò nílé tó tún ní kó máa sàn dá mẹ́wàá ṣé kó yọ ọmú ìyàwó wọn kó ta ni àbí kó yọ ojú wọn yọ kan kí ni wọ́n fẹ́ tà ní lockdown yẹn nílùú òyìnbó kẹrẹ mọ́tò wa máa káàkiri ojú ilé in abroad they will now load when you phone that you don't have anything in the house they will load a car they bring it down to your house right you will tell them all what you want they will bring it they will bring everything to your doorpost. A lot of churches are even giving palliatives. They press your bell in America, in Philadelphia, in Texas and everything. The hip hop envelope $500 they call members. There's money in so place. Everybody just go there and pick that for their family. Nobody pick two. Nobody pick two. I've been to Nigeria and one day when you come marry. Jésù lè má ti wá ń sìn kíní ilé ìlọ́pẹ́ tó bá fẹ́ rárí ṣá àwọn Nigerian pastors wọ̀nyí kò lọ ibi tó ti jẹ buffet where they are doing buffet tell them to come and eat buffet. Bàbá rí kan táwọn pastor míì kó wọ́n máa tún bẹ́ẹ̀tì wọ́n máa tún táwọn bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ jà. O ti róyìnbó tó lọ ibi tó ti sáà fún yẹn kó tún táì sẹ́yìn ni láti mú díẹ̀ donut and everything láti kúrò ṣùgbọ́n ẹlòmíì tó lè wó gbà darling dẹ̀ wá lé sí ṣé wọ́n ní kó múnú ẹ̀ lọ́lé ni ṣé wọ́n ní kó múnú ẹ̀ lọ́lé. a ó jẹ àjẹyó a ó tún dì lọ́lé. tá a ṣe rí yìí o ó lè di kankan o wọ́n á gbà lọ́wọ́ ẹ̀ gate o fẹ́ di kẹ̀ kí ló ń di hallelujah. hallelujah sir. then automatically ọlọ́run ò pè wọ́n tẹ́lẹ̀ ìyẹn lórí tí máa kọ pé ẹ̀yẹ wá mi níbi tí èmi kò sí káwá jòkó síbi tó ń wò sí ó ní ẹ̀yẹ wá mi níbi tí èmi kò sí ó lóun ké tó ó ní ọ̀pọ̀lọpọ̀ àlùfáà tó pera wọn ní àlùfáà ọlọ́run ó ní àlùfáà èṣù ni wọ́n. Matthew 23 from verse 1 to 5. Matthew 23 from verse 20 to 25. Then Luke 22 from verse 1 to 8. Luke 22 45 to 55. Then Luke 23 from verse 17 to 24. Then Luke 24 verse 16 to 23. Then Jesus, Matthew 23 verse 1. Yes. Then Jesus spoke to the multitude and to his disciples, Yes. saying, the scribes and the Pharisees sit in Moses' seat. Yes. Therefore, whatever they tell you to observe, that observe do. But do not do according to their works. For they say, and do not do. For they bind heavily burden, harden to bear, and lay... When you are sending accounts to the church member at home that was locked up, you didn't pray for them, you didn't know whether they are healthy. Maybe they've lost somebody abroad. It's just your text. What's the meaning of that? No, they say that you pay online. Do you send them to school? No, no. Family? No, sir. They're just church member. Only any time for all. Tony to Mbaje. No, what they are saying is that Ogbo ṣe kíni ó gba ìyàwó ọkọ ọ̀rẹ́ ojú ló ṣe kíni. láwùjọ rẹ. ṣé àwọn eléyìí ní tìjú ṣá ojú wọn ti dá. Luke 24 verse 6. Yes. Yes. Hallelujah. Hallelujah. Ẹ rántí bí ó ṣe wí fún yín nígbà tó ṣe kíni tó wà kálílì. The prediction has come to pass. One, what he tell of recent the general overseer of was in Deeper Life. His son just gave his life to Christ. Ọmọ ògbóló ti rí pé bàbá wọn ti fẹ́ kú. Ó ṣe kúrò nínú ẹgbẹ́ awo. Ó lọ fún life fún Christ àkọ́bí ẹ̀. Ṣé bàbá ẹ̀ ò mọ̀? Òun káwọn ará ta lọ́jọba ọ̀run. Ọmọ ẹ̀ wà nínú ẹgbẹ́ awo. Ó dàbí ẹni tí ìyàwó ẹ̀ lọ̀gá ẹ̀ nílé
ó wá kọjá ayé ẹ̀ ó rá àwọn ọ̀rẹ́ tó ń jọ lọ skul lérí àládùúgbò ó ní kàn máa bọ̀ ń lé ìyàwó ẹ̀ wá pè sẹ́yìn pé àwọn tó kó wá ìkíni wá ṣe wọ́n náà rò pé àmà rí ráìsì dẹ̀ kẹkàn sí ráìsì kí ilé ló múlẹ̀ láàárọ̀ oúnjẹ tiẹ̀ nìkan ló wà ń bẹ̀ àwọn ẹ̀wọ̀n náà ò fi ti madam àti jẹun ká tó dé because ó mọ̀ pé òun ò nílé ó ṣe ń kọ́ rẹ̀ lọ ta ló deserve insult òun fún ara ẹ̀ gbà tó tún yá tí kó tó dé ìyàwó ẹ̀ ti tilẹ̀kùn àwọn ọ̀rẹ́ yìí ló ṣe bàbá dúró síbẹ̀ yẹn ìwọ tó yẹ kó ti wọlé látàárọ̀ torí pé program bíbí bá sùn ti súnmọ́. òjò bá rọ̀ sá. òjò wo ló rọ̀ òjò wo ló rọ̀ nǹkan ìyá tó ń jẹ àwọn ọkùnrin lọ́wọ́ obìnrin nílùú yìí kò kéré mi o kì í ṣe díẹ̀ o ẹlòmíín wa ti máa ṣẹ́gun sí látàárọ̀ bí aago 8 eléyìí tá a máa ń sìn kọ́ lọ́n jẹ́ káwọn ọkùnrin pé gbàdá bá máa jáde ìmí àti dìdàkudà o lè máa wò mí tí kò bá pe John kò ti dọ̀dẹ̀ after that 6 weeks alẹ́ wọn mọ̀ pé ó ń pè wọ́n ti ránṣẹ́ ponú ó lè jẹ́ òun ló ń sẹ́ ògì tó ṣe gbogbo ẹ̀ is love ni kémi wé mi kéèyàn wá bẹ̀ mí kì í máa sẹ́ ògì. wọ́n sẹ́ ẹ̀gúsí náà sà. ẹ̀gúsí. ẹ láti fi ṣọ́ọ̀bù ẹ̀fọ́ ní sà ẹ̀gúsí sà. wọ́n sàṣìlẹ̀. I help the madam. Madam. For social distance, sharing of the social distance. wọ́n béèrè question mi kò jẹ́ pé àbádẹ́ ni ká máa lọ. Sir. ẹ̀gúsí. No, sir, I'm sorry, sir. No, honestly, sir, yeah. We're still on the issue of the men of God because a lot of people, I'm very sorry because I have to also raise this. A lot of people say that even if you are not going to work, you are at home, any money you get, just pay the tithes. Since these men of God are begging for the tithe, they said they need the money because there's a pastor that even came online and said that it is a sin if the children eat and the pastor have not eaten, that is a curse. If the members are eating and their pastor has not eaten, so that they must pay these tithes no matter what. Even it was online, so it's a pastor. Yes, a pastor said so online. One of the Pentecostal pastors said it's a sin that is a curse on any member if they eat first and their pastor has not eaten, so that they must look. The family. Èmi tí mo wá láti Ondo state, pastor tó wá láti Kogi ò ti jẹ́ ọkàn mi. That's what he's saying. That's what they are saying, and that's what they say. ọ̀rọ̀ ọ̀dẹ̀. Galatia 4, verse 4 to 8. Then Galatia 5, from verse 6 to 10. Then 1 Timothy 4, 1 Timothy 5. Then 1 Timothy 3. Then 2 Timothy 3, 1 to 5. Only perilous time we arise. This is what only pastor gbọ́dọ̀ jẹ́ ẹni tó fi ara ẹ̀ fún àlejò ṣíṣe. Pastor náà ní kó ṣàlejò. Are you sure, sir? 1 Timothy 3. ẹ jẹ́ káwọn àlejò yẹn wá láti from 1 to 10. òtítọ́ ni ọ̀rọ̀ náà. no jẹ́ kó kà. òtítọ́ ni ọ̀rọ̀ náà. no jẹ́ kó ń kà. bí ẹnìkan bá fẹ́ oyè bíṣọ̀pù iṣẹ́ rẹ̀ òtítọ́ ni ọ̀rọ̀. máa gbọ́ o máa gbọ́ iṣẹ́ àpọ́sítélì o. bí ẹnìkan bá fẹ́ oyè bíṣọ̀pù iṣẹ́ rẹ̀ ló ń fẹ́ jẹ́ bíṣọ̀pù jẹ́ aláìlẹ́gàn ọkọ aya kan olùṣọ́ra aláìrékọjá oníwà yíyẹ olùfẹ́ àlejò ṣíṣe ẹni tó lè ṣe olùkọ́ kí ó má jẹ́ ọ̀mùtí tàbí oníjà tàbí olójúkòkòrò bí kò ṣe onísùúrù kí ó má jẹ́ oníjà tàbí olùfẹ́ owó tí ó káwọ́ ilé ara rẹ̀ gírígírí tí ó mú àwọn ọmọ rẹ̀ tẹríba pẹ̀lú ìwà àgbà gbogbo ṣùgbọ́n bí ènìyàn kò bá mọ bí a ti ń ṣe ìkáwọ́ ilé ara rẹ̀ òun á ti ṣe lè tọ́jú ìjọ Ọlọ́run. hallelujah òun ló gbọ́ ìràwọ̀. The pastor must make oh my God. Bishop that are slapping, abusing people, getting angry, Sir, taking money from people to build houses. make food available for his disciples. But most of them, you can't see them when they are eating. The papa is eating and you can't go near. Papa let and also the papa. That is. Sorry, what I'm trying to tell you. Were you not here? Sorry, we're doing the lockdown. Yes, sir. During the lockdown. We came like 3 times and we saw food. Àwọn ló máa ń kọ́ jẹun níbi lọ́gbà yìí. Gbogbo yín lè máa ń kọ́ jẹun before àìjẹun. Àlejò kọ́ ẹ máa gbà kálejò máa gbé lọ. Hallelujah. Àwọn ló máa kọ́ jẹun. Some people say because it's a celestial culture to give people food, but there is Pentecostal culture. Ìkan tó kọ síbẹ̀ nìyẹn. Biblical. Ó jẹ́ ẹni tó lè fi ohun kan rẹ̀ ṣe àlejò. Ó dẹ̀ gbúdọ̀ lè control ìyàwó ẹ̀.
But Bishop Oyedepo said they should be paying online. There's nothing for the church members, sir. Joe, what I'm trying to tell you, is Oyedepo a man of God? No! He's a man of the people. He's a man of Ota. Where does he live? Oyedepo of Ota. He's a Muslim. Muslim will be taught him, when you get to Muslim church every Sunday, every Friday, wọ́n lè ní ìmáàmù mẹ́rìnlá tó wá bá wọn kírun. Then immediately wọ́n bá gbowó tó lẹ́sẹ̀kẹsẹ̀. I was born on Friday. I do go to Masalasi too. Wọ́n máa pín fún gbogbo àwọn aláàfáà tó wá, àwọn àlejò tó wá. Eléyìí tó kù jẹ́ aláàfáà tó wá mẹ́tìkó. Half of them, àṣírí tí wọ́n tún lè ju ti Christian lọ. Ó lè ju ti Christian lọ. Tó bá máa tún yá àlùfáà tó wà lórí ìjọ yẹn, ìmáàmù yẹn, ó lè ní ìyá Látìdé ìyá Sùdúkù. Ìyá Sùdúkù yẹn mi pé ó ti fẹ́ ìyàwó dé 13. Obìnrin tó pọ̀ lọ́wọ́ èèyàn náà pè ní Sùdúkù. Ṣó ti yẹ nígbà tó pé. Sudukism. Ó ti pọ̀ jù ló ti ń dí ọ̀nà ní ẹ̀sà Suduk. Ó ti ń blọ́ọ̀kì bẹ́ẹ̀ ní ẹ̀sà. So kó tó fún àwọn obìnrin wọ̀nyí lówó oúnjẹ lórí ìyá Sùdúkù. Kò tún sí kankan ní mọ́sálásí. Ó sì lè bá eku ní church Sẹ̀lẹ̀ ní church Anglican. Hard ló lè bá eku ní mọ́sálásí. Bóyá ó fẹ́ wá jẹ ní àbí àgé wọ́n máa pín nǹkan wọn tán ni. So when you look at it, ìdá mẹ́wàá tó lè ń sọ yẹn ó tún sọ bẹ́ẹ̀ yẹn sí pé ó gbúdọ̀ jẹ́ ẹni tó ń ṣe àlejò tó ṣe kí ni tó tún jẹ́ ẹni tí ó lawọ́. That is if you wanted to be in that office. Yes, if you want to be in that office. General overseer. Actually, half of us celestial shepherd. Nǹkan tó ń lò nìyẹn Ọlọ́run ò pè wọ́n. Nǹkan tó ń bá wọlé orí mi tó ń kùn wọlé rè. Tó ní bá ti wáṣẹ́ lọ tó wọ́n bá ti ríṣẹ́. Wọ́n lè ya ṣọ́ọ̀ṣì kan ní Mile 2. Wọ́n á ṣìnà fún wọn pé wọ́n sọ máa ti rí bàtà ẹ̀ tó ti bu tátà. Wọ́n lè sọ pé alàgbà ó yẹ kó máa ṣiṣẹ́ oníbodè. Kó máa farajìn díẹ̀ wà ríṣẹ́ náà ó fẹ́ farajìyà. Jí farajìyà náà ó máa dénú góńgó ọkàn ẹ̀. Between Faraji and Afaraji, what is the difference? Ẹ sà ìyá náà ní gbogbo ẹ̀. Nítorí kò bá rí mọ́tò tuntun tó lọ tó lè rà. Dẹ́nu ó ń gbọ́rọ̀ lóyìnbó tí plane bá ti lọ wá jáde lóru wá máa wòkè. Ṣé báwọn ẹgbẹ́ ẹ ló wà nú ẹ̀? Dẹ́nu ìyàwó ẹ̀jẹ̀ wọ́n wá gbé búrẹ́dì wá fún oúnjẹ wá ń pín. Wọ́n máa gbé búrẹ́dì yẹn sí 6. Ṣé bẹ́ẹ̀ nìkan ló wá síbi ìrìjọ́sìn náà tó ń lọ látàbọ̀kúta? Ó láti járùn tó ti mu gàrí. Ó lọ́kàn sọ pé kò máa bọ̀ ń bí ni. A ti fún 20,000. A lè tún gbé pálí ìdómi kan tó fi ta mí lọ rẹ. A tún gbé pálí kan sí. Ó fẹ́ rú pálí ìdómi yẹn sórí. Be shocked, will be surprised. Ẹ sá ó ti ju surprise ẹni kan ló mu gàrí fọjọ́ 5. Ó tún wá rí nǹkan tó tún fẹ́ fi ṣe bẹ̀. Ìyẹn ni mo fi sọ tọ́pìkì ẹlẹ́kan pé ó dà pé àráyé gbé. Okay, go to Proverbs 22, verse 22. Then Proverbs 28, verse 27. Ó ní kí tálíkà kí a má díjú fún kíni fún tálíkà. Ẹni tó wà nílé tí tẹ́bi ń pa tí wọ́n tì mọ́lé tó tún ní kọ́sọ̀dá mẹ́wàá níbo ló ti fẹ́ rí. Ṣé irú owó táwọn èèyàn ń lọ yìí tí wọ́n fi tá lọ́rẹ? Má ṣe ja tálákà ní olè. Kí ló ṣe yìí? Nítorí tí ń ṣe tálákà. Bẹ́ẹ̀ ni kí o má sì ṣe ní olùpọ́njú lára ní ìbòde. No, bẹ̀rẹ̀ láti 20. Then Proverbs 13. Then Proverbs 5, 8 to 10. Èmi kò ti kọ̀wé ohun dáradára sí ọ ní ìgbìmọ̀ àti ní ẹ̀kọ́. Yes. Kí èmi kí ó lè mú ọmọ ìdájọ́ ọ̀rọ̀ òtítọ́, kí ìwọ kí ó lè máa fi ìdáhùn òtítọ́ fún àwọn tí a rán. Má ṣe ja tálákà ní olè, nítorí tí ń ṣe tálákà. Bẹ́ẹ̀ ni kí o má ti ṣe ní olùpọ́njú lára ní ìbòde, nítorí Olúwa yóò gbèjà wọn, yóò sì gba ọkàn wọn tí ń gbà lọ́wọ́ wọn. Má ṣe bá oníbínú ènìyàn ṣe ọ̀rẹ́, má sì ṣe bá ọkùnrin oníbínú. Irú pásítọ̀ tó ń lérí pé bá sọ gbọ́dọ̀ jẹun oníbínú nìyẹn. Madam, nígbà tẹ́ wá lánàá yẹn
tẹ sick tẹ wá síbí níbo lẹ ti rí àdírẹ́sì mi tún ta ni níbo lẹ ti rí àdírẹ́sì mi YouTube ok nígbà tẹ débí lánàá kí lẹ bá ń lẹ̀ ok nígbà tí mo dá ẹ lóhùn tán báwo lọkàn ẹ ṣe rí. Very good, flexible. I thank God. ẹni tó mú wá tó sick màmá ok ẹni tó sick màmá báwo lára ń ṣe rí lóru èló ni mo ní kó lọ gbé wá èló wo lówó ni mo fẹ́ gbà tó bá gbádùn tán. Nothing. Didn't say anything. ní kí pásọ̀ wá tún dúró sílé kó wọ́n sọ pé tóun ò bá ti jẹun àwọn ọmọ gẹ́gùn fáwọn ọmọ òjò ta ló pè sí ṣé MTN náà fi pè é ní àbí Glo. It is salad, sir. ẹ ṣe bí wọn ló mú ìròyìn yìí wá wọn ló mú ìròyìn wá. We are our brother's keeper. Dúdú pupa ìkankan ni wá. We are all one. We must love ourselves as only the greatest law is love. Àná bó ṣe ká mi lára kí tún lè monitor ẹ̀ mọ́jú but mo mọ̀ pé mo tún máa gba àwọn àlejò méjì kí ni mo ní kó ṣe mo ní kó dúró kí wọ́n lè lọ sí oúnjẹ fún dẹ́kí pé àwọn tó wà ń bí oúnjẹ ẹ fi tiẹ̀ kún. Yes. Who will despise the word will destroy, but he who fears the commandments will be rewarded. The law of the wise is a fountain of life, to turn one away from the snare of death. Good understanding gain favor, but the way of the unfaithful is hard. Every prudent man acts with knowledge, but a fool lays open his folly. A wicked messenger falls into trouble, but a faithful ambassador brings health. Poverty and shame will come to him who disdains correction. But Poverty and what? Shame. And shame. But he who regards a rebuke will be honored. A desire accomplished is sweet to the soul, but it is an abomination to fool to depart from evil. He who walks with wise men will be wise, but the companion of fools will be destroyed. Evil pursues sinner, but to the righteous good shall be repaid. What is that? Then go back to that Leviticus 26:14. Leviticus 26:14, Proverbs 17, from verse 10 to 15. Then Deuteronomy 24, verse 14 to 16. Then Deuteronomy 6, 14 to 17. Yeah. Yes. Ẹ̀mí gbogbo ara ni. Nítorí pé ẹ̀mí gbogbo ara ni, ẹ̀jẹ̀ rẹ̀ ni ẹ̀mí rẹ̀. Nítorí náà ni mo ṣe wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ̀yin kò gbọdọ̀ jẹ ẹ̀jẹ̀ ẹrankẹ́ran nítorí pé ẹ̀jẹ̀ ni ẹ̀mí ara gbogbo. Ẹnikẹ́ni tí ó bá jẹ ni a ó ké kúrò àti gbogbo ọkàn tí ó bá jẹ ẹran tí ó ti kára rẹ̀ kú tàbí èyí tí a fàya ìbá ṣe ọ̀kan nínú àwọn ìbílẹ̀ tàbí àlejò kí ó fọ aṣọ rẹ̀ kí ó sì wẹ ara rẹ̀ nínú omi kí ó sì jẹ́ aláìmọ́ títí di àṣálẹ́ nígbà náà ni òun ò mọ̀ ṣùgbọ́n bí kò bá fọ̀ wọ́n tàbí tí kò sì wẹ ara rẹ̀ ǹjẹ́ òun ò ru ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa sì sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí o sì wí fún wọn pé èmi ni Olúwa Ọlọ́run yín ẹ̀yin kò gbọdọ̀ hùwà bí ìwà ilẹ̀ Íjíbítì níbi tí ẹ̀yin ti ń gbé ẹ̀yin kò sì gbọdọ̀ hùwà ìwà ilẹ̀ Kénáánì níbi tí èmi ò mú yín lọ. Hallelujah. Hallelujah. Yes. Jeremiah 22, 17 to 18. Ẹ ká tiẹ̀. ṣùgbọ́n Wo ló ń kà? Lẹ́fítíkù 26:14. Yes. ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gbọ́ ti èmi tí ẹ kò ti ṣe gbogbo òfin wọ̀nyí bí ẹ̀yin bá sì gan ìlànà mi tàbí bí ọkàn yín bá kórìíra ìdájọ́ mi Yes. tó bẹ́ẹ̀ tí ẹ̀yin kì yóò fi ṣe gbogbo òfin mi ṣùgbọ́n tí ẹ̀yin dá májẹ̀mú mi èmi pẹ̀lú yóò sì ṣe èyí sí yín èmi ò tilẹ̀ rán ẹ̀rù sí yín àrùn ìgbẹ́ àti òjò gbígbóná tí yóò máa jẹ ojú rírun tí yóò sì máa mú ìbìnújẹ́ ọkàn wá èyí yóò sì fún irúgbìn yín lásán nítorí pé àwọn ọ̀tá yín ni yóò jẹ́ èmi yóò sì kọ ojú mi sí yín a ó sì pa yín níwájú àwọn ọ̀tá yín àwọn tó kórìíra yín ni yóò sì máa ṣe olórí yín ẹ
ẹ̀yin ó sì máa sá ní ìgbà tí ẹnìkan kò lè yín. hallelujah kí la ṣe lọ́wọ́ sí. We are running from coronavirus. no answer gbígbé. Corona from Wuhan, sir. eré yìí pọ̀. That's how it be Wuhan. yes. Ṣùgbọ́n ojú rẹ̀ àti ọmọ rẹ̀ tí kìí ṣe fún ohunkóhun bí kò ṣe ojú kòkòrò rẹ̀ àti láti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ àti láti ṣe ìnínilára àti agbára. Nítorí náà báyìí ni Olúwa wí nítorí Jehoiakimu ọmọ Josiah ọba Juda wọn kì yóò ṣọ̀fọ̀ wípé ó ṣe arákùnrin mi tàbí ó ṣe arábìnrin mi wọn kì yóò ṣọ̀fọ̀ fún pé ó ṣe olúwa tàbí ó ṣe ọlọ́lá a ó sì ní kẹ́tẹ́kẹ́tẹ́ a ó sì ní ìsìnkú kẹ́tẹ́kẹ́tẹ́. tí àwọn tí a ti sọ́jú. hallelujah ẹni tó bá fipá gba nǹkan lọ́wọ́ tálíkà ó ní tó bá kú wọ́n máa sín bí wọ́n ṣe sí kẹ́tẹ́kẹ́tẹ́. That's a powerful one. nàìjíríà sì mọ̀. The politicians don't seem to understand. ara nàìjíríà náà làwọn politics not a profession. no àwọn yìí kàn yí olè láti inú ìyá wọn ni olè ní wọ́n. bíṣọ̀bù kan wà lamẹ́ríkà ń sìn ó ní kò sí nǹkan tó òun ní fi ránṣẹ́ sí chọ́ọ̀chì yìí ó ní corona mo ti treat ọmọ ọjọ́ kan mo ní kó má lọ ó ti ń bì ó ti ń mú kọ everything mo bẹ̀rẹ̀ títọ́jú ẹ̀ the other good one ni pé ó ṣe àlùbọ́sà kò sí strength kò lè rìn mo ní kó wọ́ lọ sí kitchen ó gbé àlùbọ́sà kaná ó fẹ́ dà sí lára mo wà lórí fóònù pẹ̀lú ẹ̀ mo fẹ́ lo credit 10,000 tán onìkan ló wà nílé lẹ́yìn tó ṣe yẹn tán ó dà á ó fún omi ọsàn sí mo ní kó da oyin sínú ẹ̀ kó máa mú nígbà tó máa mú for after 5 hours strength dé ó lẹ́sà okun ti dé mo ní ok má tún ṣe bẹ́ẹ̀ tún rẹ́ àlùbọ́sà yẹn tó pọ̀ lọ dímọ̀ ẹsẹ̀ kó jòkó sórí iṣẹ́ ó dímọ̀ abẹ́ ẹsẹ̀ gbogbo ẹsẹ̀ tí ó weak tẹ́lẹ̀ everything is strong kò nǹkan tó ń léwà yóò ju nǹkan tá a lè béèrè lọ́wọ́ wòlíì káàtì ẹ̀ ní láti tẹ́ bẹ́ẹ̀ dílẹ̀ ṣùgbọ́n àwọn eléyìí ti kọjá àyè wọn ti jalè wọ́n dẹ̀ fẹ́ fi jalè wọ́n fi àrùn bó bá wo wárápá wọ́n gbowó ẹni tó bá mọ wárápá wò kàn gbowó ẹni àìsàn káìsàn wọ́n gbowó lé lórí wà á fi ilẹ̀ kẹ́nìyẹn ṣe fẹ́nu tiẹ̀ because tí o bá fi tipa gbowó lọ́wọ́ ẹ̀ kò ní kúrò nílé ẹ̀ tó bá wo àwọn tó ń wo wèrè wọ́n ẹ̀ ń sìn wèrè máa ń lù wọ́n pa gbẹ̀gbẹ̀yìn ni because nǹkan tó ń ṣálẹ̀ wọn lórí ti pọ̀ jù àìníwé ló dẹ̀ máa já ṣe bó ti sọ fún agbálẹ̀ pé medicine ewé àti egbò mo sọ fún wọn ní Sunday now Revelation 22:2 only I planted everything there you are going to use it for medicine ṣe ẹrọrùn sùn ṣe ìbẹ́yìn lẹ jí lára gbàtẹ́ ẹrọrùn sùn abẹ́rọrùn sùn ṣe ẹrí nǹkan tó jáde lára yín báwo lára yín ṣe nígbà tẹ́ rìn bọ̀ ń sìn ṣé ẹ lè ṣépè fún Sẹ̀lẹ́kẹ́ tó kú mọ́ ń sìn àtọ́ oníjọ́ mímọ́ ayé ń bẹ ẹ̀mí mímọ́ ẹ̀mí àlàyé ó wà lọ́dọ̀ bàbá ẹ̀mí tó lẹ́ ẹ̀mí rẹ̀ yóò sì rí ògo rẹ̀. torí ó sọ fún ọ ní ayé ṣe kí ni ayé ń bẹ òun láyé ń bẹ ẹ̀mí mímọ́ ẹ̀mí àlàyé tó wà lọ́dọ̀ bàbá ẹ̀mí tó lẹ́bi rẹ̀ yóò sì rí ògo rẹ̀. bẹ́ẹ̀ ló bá jẹ́ àwọn ẹlòmíín sìn wọ́n wọ jáde nínú church ní Sunday wọ́n ní kó lọ pápọ̀ ráìsì méjì wá kí la fẹ́ fi ṣe ó sọ pé wọ́n ti jíṣẹ́ ráìsì fún wọn tẹ́lẹ̀ tó bá fi ilẹ̀ tó yè tọ́dún yìí tiẹ̀ lọ ọdún tó tún tẹ̀lé tó bá gbọ́ pé ẹ̀ ń ṣàjọ̀dún kí ló máa ṣe ó tún lè mú nǹkan tó ju
àpò ráìsì méjì yẹn á tún jòkó tì í ṣùgbọ́n gbogbo wọn náà fẹ́ force pé kó wọ sùtánà wọ́n sì máa rá mi kí wọ́n tó lè wọ sùtánà àwọn tó bá tiẹ̀ bí mi kí ló dé tí mo fi lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ ó yẹ kí n lè ṣàlàyé nǹkan tó gbé mi débẹ̀ irú àwọn ṣadé wọ̀nyí ti gbàdọ́ máa jọ́ ìṣẹ̀lẹ̀ ó jọ́ láti kérúbù wọn ní glasses ṣùgbọ́n gbàtí kan wọ́n ti ń dáàbọ̀ fúnra wọn sì náà ra oríṣiríṣi ẹ̀ tó bá máa débi tó lọ sí ó lè jẹ́ box kan ló bá wà fún glasses ìyàwó ẹ̀gbọ́n mi sì ní New York ní New Jersey odidi báàgì kan ní tàbá fẹ́ jáde tí Bùsáyọ̀ bá gbé glasses lé báyìí ṣe ló ranjú dò àti débi tó à ń lọ ṣé àríkàn tẹ́mi ń sọ Ọlọ́run á máa fún wa ṣe Olúwa jẹ́ kólúkúlùkù treat your children how to be happy if everybody is happy it will go round, sir. Then love your neighbor as yourself. Ayé wa láti wúlò. Tábà ti ṣubú rẹ̀ dábàá kó àwúlò mọ́. That's it. Tó bá pẹ́ Nàìjíríà lè fẹ́ lè kọ́ ọmọ ká padà kí ìfẹ́ ó ní fún wa nífẹ̀ẹ́ látó òkè wa. Yàtọ̀ sínú ìfẹ́. Ìfẹ́ ti come into Nigeria. Ó ti fi ìmọ̀ tó pọ̀ hàn wá. Àwọn tó rò pé wọ́n dára rò pé wọ́n jẹ́ èèyàn. Wọ́n ti lọ. Ó ní alówó máa jayé. Àwọn tó láyé lánàá làwọn ti kú wọ́n ti lọ tó bá lówó kó fi lò gbà ara rẹ̀ o. Wọ́n ṣe tó dáa jẹun tó dáa kó tún ṣe fàájì ara rẹ̀ ọjọ́ lọ́la ìlú. Hallelujah. So it's just like that. Then ìdámẹ́wàá tó dẹ̀ sọ yẹn sà kì í ṣe báwọn ṣe gbé referent ló yẹ kó sọ ìdámẹ́wàá kì í ṣe ọmọ ọjọ́. Okay? Nehemiah 10. Nehemiah 10:38. Then Malachi 2, 1 to 10. Malachi 3, verse 10. Then Matthew 23, verse 20 to the end. Then Deuteronomy 14, verse 10. Deuteronomy 14, 22 to 28. Then Malachi 3:10. Yes. Bring ye all the tithe into the storehouse, that there may be meat in my house, and prove me now herewith, saith the Lord of the hosts. Hey, that's Store City. Pé oúnjẹ ò gbúdọ̀ tán nínú kíni ilé Olúwa. Ṣùgbọ́n àwọn pásítọ̀ tí wọ́n ti brainwash wa change ẹ̀ sọ́wọ́ ká kó sínú account. Account tí àjọ open. Ṣé ẹ ṣe ń jọba padà? No sir. Oúnjẹ náà ní kó surplus yìí. Store kékeré tó wà mẹ́rin ń sìn lókè bẹ́ẹ̀ kí n ṣojú ìyàwó bóyè náà kọ. Ó ń wọ ọbẹ̀ lẹ́ẹ̀mejì lókìlẹ̀ tó mọ̀ wà tó lọ́la. Kẹ́rẹ́ rice, kẹ́rẹ́ ẹ̀wà, kẹ́rẹ́ maggi, kẹ́rẹ́ wẹ́à. Because that's their store. Tó bá bèrè lọ́wọ́ àwọn ọmọ yìí sìn, wọ́n mọ̀ bí tí rice ọgbà yìí wà. Àbẹ̀ tó bá ṣe débi lọ́la. They knew where they call their store. Our what? Our store. Storehouse. Yes, it's not something here, Keka. It's a Bring ye all the tithe into the storehouse, Yes. that there may be meat in my house, and prove me now therewith, said the Lord of hosts. If I will not open ye the windows of the heaven, and pour you out a blessing, that there shall not be room enough to receive it. So when the children, No, ká Yorùbá kò kò sá. Wọ́n ní ká nìkan kò sá kò. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra. Ẹ jẹ́ kó ká màmá. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín kí ẹ̀yin sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí ààyè tó láti gbà á. Èmi ò sì bá jẹun wí nítorí yín, òun kì yóò sì run èso ilẹ̀ yín, bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò sì rẹ̀ dànù ní Olúwa àwọn ọmọ ogun wí. Bẹ́ẹ̀ ló ṣàlàyé pé ẹni tó bá ń bẹ́ tiẹ̀ bọ̀. If you are bringing your food from Benin, you are bringing your plantain from Benin, he said sell it.
Sell it because the distance is far. You can't carry it. That's where they measure money. So for the purpose of distance. Yes, sir. Ṣé Malachi 3 like? Yes. Okay. Lọ sí Malachi 2, 1 to 10. Then Nehemiah. And now, Nehemiah 3:38. and now, O priest, this is commandment is for you. If you will not hear, if you will not take it to heart, to give glory to my name, say the Lord of hosts, I will send a curse upon you, and I will cause a blessing Upon the priest. You have caused them already, but you do not take it to heart. Behold, I will rebuke your descendants and spread refuse on your faces. Ìyá sì máa jẹ àwọn pásítọ̀ tó ń gbàdá mẹ́wàá. Olúwa gbọ́. Ṣé mo ló sọ yìí? Ká Yorùbá ẹ̀ dàda ló fẹ́ ká Yorùbá ẹ̀. Ìṣèbí tó ń kà nìyẹn. Ǹjẹ́ nísinsìnyí ẹ̀yin àlùfáà òfin yìí ni fún yín bí ẹ̀yin kì yóò bá gbọ́ bí ẹ̀yin kì yóò bá sì fi ọkàn láti fi ògo fún orúkọ mi Olúwa àwọn ọmọ ogun wí èmi yóò sì rán ègún sí orí yín èmi yóò sì fi ìbùkún yín ré lóòótọ́ mo ti fi ré náà nítorí pé ẹ̀yin kò fi sí ọkàn. Wo èmi yóò bá irúgbìn yín jẹ́ èmi yóò sì fi ìgbẹ́ rẹ̀ yí yín lójú àní ìgbẹ́ àṣẹ ọwọ́ yín wọn ni a ó sì kó yín lọ pẹ̀lú rẹ̀ ẹ̀yin ó sì mọ̀ pé èmi ni ó ti rán òfin yìí sí yín kí májẹ̀mú mi lè wà pẹ̀lú Léfì ni Olúwa àwọn ọmọ ogun. Májẹ̀mú mi tí iye ohun àlàáfíà wà pẹ̀lú rẹ̀ mo sì fi wọ́n fún un nítorí bíbẹ̀rù tí ó bẹ̀rù mi ti ẹrù. Ó ti tó. Then go to Nehemiah. 10:38. And the priest, the son of Aaron, yóò sì wà pẹ̀lú àwọn ọmọ Léfì. Nígbà tí àwọn ọmọ Léfì yóò gba ìdámẹ́wàá, àwọn ọmọ Léfì yóò sì mú ìdámẹ́wàá ti ìdámẹ́wàá náà wá sí ilé Ọlọ́run wa, sínú ìyẹ̀wù, sínú ilé ìṣúra. Nítorí àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn ọmọ Léfì ni yóò mú ọrẹ ọkà wá, ti ọtí wáìnì tuntun àti òróró sínú ìyẹ̀wù níbi tí ohun èlò ibi mímọ́ gbé wà, àti àwọn àlùfáà tí ń ṣiṣẹ́ àti àwọn adènà àti àwọn akọrin. Àwa kì yóò sì kọ̀ ilé Ọlọ́run wa sílẹ̀. Hallelujah. So, pásítọ̀ ló máa dunnú. Iye àwọn nǹkan tó lọ́run ṣe àwa sàn dá mẹ́wàá. Bọ̀dí sì wọ́n lẹ́yìn ni. Tí yìí ni pé kóúnjẹ má tán ní tọ̀dọ̀ yín. Ṣé bẹ́ẹ̀ wà ní Sunday? Ẹnìkan wá síbí báyìí. Ó lòun gbọ́ pé ẹ ń há ráìsì. Ṣé kò wá báyìí? Kò wá ṣe church. Ó lòun gbọ́ pé ẹ ń há ráìsì. Wọ́n ní kó ní sùúrù pé má bínú pé wọ́n parí ẹ̀sìn. Kọ́ lọ bú ráìsì. Ṣé ráìsì ẹ gbà sá? Ṣé nínú kí ni àbí sínú? Ó rí gbà sá. Ó rí àtẹ̀yìn sí. Àkókò kò sí. Àfọwọ́ sí. So I ṣe Sunday ẹ̀ fún The dáadáa. minerals again, sir. Yeah, I ṣe Sunday ẹ̀ fún dáadáa. Because mo ń sọ fún un pé inú ilé ìtàtí ṣe tipẹ́tipẹ́ yẹn ìtàtí há yẹn ó lè jẹ́ áńgẹ́lì ló ṣẹ̀ wá yẹn o ẹ̀tẹ́ lọ́rùn ẹ má dẹ̀ kọjú mọ́ nǹkan tó bá fẹ́ ní kì í ṣe fún nǹkan tó bíbélì sọ nìyẹn àmì ilé ìta máa ṣe gbẹ̀yìn kì í ṣe gbogbo àwọn atájáde lẹ́nu ló máa padà sílé o ní gbogbo àgbáyé àwọn kan lọ mọ́ṣúárì wọ́n máa sì mí bí okú ọ̀fọ̀ èmi máa sọnù èmi kẹ̀ máa lọ lù fọ̀ ritual báyìí ṣe rí nìkan. Then tó bá tún wọ̀ nǹkan tó sọ ní Deuteronomy 14 ní verse 10 he said everything. Then ó dẹ̀ ti sọ tẹ́lẹ̀ ó ní mo fi eléyìí mo bèrè lọ́wọ́ yín ó ní mo fi ikú àti ìyè síwájú yín. And whatever does not have fin and scales, you shall not eat. It is unclean for you. All clean bird you may eat, but this you shall not eat: the eagle, the vulture, and the buzzard, the red kit and falcon, and the kit after their kinds, every raven after its kinds, the ostrich and short-haired owl, and seagull and hawk after their kinds, the little owl, the screech owl, the white owl, the jackdaw. Ara nǹkan tá a gbọ́dọ̀ kó wá fún ìdámẹ́wàá nìyẹn.
àwọn ẹran wọ̀nyí. bẹ́ẹ̀ torí wọn ò ní pẹ́ àti ò bá nílà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ká má tẹ̀ jẹ́ ká kó wá rárá débi tá a ti jẹ́ nù ẹ̀. And then when you look at it now in the whole world today, bí a ṣe ń practice Christianity ní Nigeria, hardship ló fà á. Kí ni mo gbé yìí? Hardship. Àwọn èèyàn wà kan tó fẹ́ kó sápò wọn. Ìnira. Bẹ́ẹ̀ni. Because a prophet is a seer, a prophet is a doctor, a prophet is a father, a prophet is a visionary. Ẹnìkan yẹn ló ń gbé gbogbo ẹ̀ sí lára. Wọ́n á ní kẹ́nìkan lọ ṣàgbèrè pẹ̀lú ẹ̀. Pípẹ́ ayé ti rún. Pípẹ́ ayé ti rún bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti ṣẹlẹ̀ sá.